room apa lo room apa lo ni gbogbo ile ko si bi tojo ibi pa lo bi odun ojo die awon ba wa roba kan eyan cho ma pe mi o fe ma se ore pelu malu ati elede te bi ni pa che je mi o le ko elede se be ke ma ma ki elede ko li koko wa lo re ko wa ma se se bi eyan ma pe gbogbo yoruba lo ma chiche emi a emi egun emi na o fe chiche o ero ba ni soro mi nu tare. Hello baba. Epele sir. E daku ta ni mo ba soro. Se baba fayan mu niye. O kare mi ni. Oje lo so lati lawo Ekiti. Ah, se o se kan. E wo, eyan kan lo wa fi certificate yin ra akara lodo wa. Be, certificate mi ke. Be. E daku, akara elepa be onororo. Ah, afa ajo na e bere rugbon. Mo ni eyan kan wa fi certificate yin ra kan lodo wa e tu so pe so loro abelepo. Mo gbe e daku ma ba yin soro leta. Ko si wa la mo kan ni kin so fun yin ni o. E se. Ah, kí ló ń jọ? Bàbá ẹ̀gùn, mo ṣe pé ọmọ kan ló wá fi sàfikẹ́ẹ̀tì mi làkàrà. Nígbà tí ìwọ náà ó ṣe àlẹ́sì. Gbogbo ṣẹlẹ̀sì tó ṣe àlẹ́sì. Ìwọ́ sílẹ̀kùn gbẹ. Ṣé ìgbàgbọ́ lẹ́lẹ́yìn. Àbá gbọ́dọ̀ rírà mọ́.